gago duduk. Watu fi anore. Tutu ajo siya yi alam barikai. Ile ti se masala si le Olorun oba. Awa Olorun oba ko ajo latari ijipataku. Latari ti Olorun oba Adike Ola. O ti tori re da wa sori ile aye. Lati le mo nipa re. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba látàrí ẹjọ́ tó ti lọ àwọn ustaz wa wọ́n bá wà ní ìjó wọ́n pè wọ́n kí wọ́n súnmọ́ wájú ṣàlọ́ nírọ̀lẹ́ tòní òun náà láti torí rẹ̀ wá láti wá gbọ́ àgbọ́yé rẹ̀ gẹ́gẹ́ bí òṣèlú muhammad sallallahu alayhi wa sallam wọ́n sọ pé iná halal bayyin nù bẹ́ẹ̀ náà ni haram náà pé dájúdájú ń tọ́ jẹ́ ẹ̀tọ́ fojú hàn bákan náà àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ àwọn náà fojú hàn ṣùgbọ́n láàrin ìkíní àwọn nǹkan tó rújú tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òun mọ̀ látara àwọn nǹkan tí ó rú ọ̀pọ̀lọpọ̀ wa lójú orúkọ náà lọ́pa sábàbí tí a fi wá láti wá gbọ́ àlàyé rẹ̀ láàrin àwọn azati ìsúnwà tí wọ́n wá ti wà ní ìjókòó àwọn arò ẹnì kọ̀ọ̀kan wá kó torí pé a máa bẹ̀rẹ̀ lókùn gàtá ti mọ̀ yí pé ohun tí a wá torí rẹ̀ gbọ́ yìí àbí a wá gbọ́ a mọ̀ nípa rẹ̀ ṣùgbọ́n a fẹ́ mọ̀ nípa rẹ̀ dáadáa òun náà ló fa sábàbí tí a fi wá kí a jọ nítorí tí ọlọ́run ọba ká wà ní ìfarabalẹ̀ gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan a mọ̀ nípa rẹ̀ ló jẹ́ ká wá tó bá yẹ pé a bá mọ̀ nípa rẹ̀ ni a bùkátà ká wá sí ìjókòó yìí ṣùgbọ́n a fẹ́ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí rẹ̀ ká lè mọ eléyìí tí a ó dì mú bẹ́ òun náà ni ó mú wa wá pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run ọba àwọn olùkọ́ wa ti wà níjókòó tí a máa ti ìbéèrè sí wọn a sì fún wọn ní àsìkò gẹ́gẹ́ bí tí a jọ gbà àbí tí wọ́n gbà pẹ̀lú wa bákan náà a fún wọn lásìkò tí wọ́n fi dáhùn ìbéèrè a sì ń rán àwọn bákan náà kó jẹ́ pé àwọn àbéèrè àbí àwọn àbéèrè wa tá a bá béèrè tí wọ́n bá dáhùn rẹ kí wọ́n bá wa dáhùn rẹ lódì wọn tí a bá béèrè tó fi jẹ́ pé wọn ò ní lò ju àsìkò tí a bá fún wọn lọ bákan náà gẹ́gẹ́ bí a sọ fún wa ní ọ̀sẹ̀ tó níjọ́ àlàrúbá pé gbogbo àwọn èsì tí wọ́n bá sì fún wa nígbà jẹ́ pé ẹ̀sìn islam ni àbí àlámọ̀rí ẹ̀sìn ni a fẹ́ kí wọ́n fún wa ní ìtọ́ka rẹ̀ nínú alukur'ani kẹrin bákan náà nínú sunna alawi nínú sunna alabi pé kí wọ́n á tó olùsọ̀rẹ́ rẹ̀. Nígbà tí a máa bẹ̀rẹ̀ àwọn stars tí wọ́n wà ní apá ọ̀tún mi wọ́n náà ni Dr. Sharafi Muhammad Raji bákan náà àwọn stars tí wọ́n wà ní apá Alaska rẹ̀ àwọn náà ni stars wa wọ́n jẹ́ ọ̀la abókundé tí wọ́n jẹ́ ìmọ̀mù àbẹ̀mí mẹ́ta ọ̀la. Ìbéèrè kọ bóyá ká gbé kíní ẹ̀ sórí kíní kan kí àwọn èèyàn lè máa gbọ́ dáadáa eléyìí tí a fẹ́ ti sí àwọn stars wa alákọ̀ọ́kọ́ ìbéèrè òun náà ni gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ dọ́kítọ̀rù wa ní ọjọ́ sí nípa gbígbóhùn kùránì eléyìí náà ni a fẹ́ béèrè lọ́wọ́ àwọn ustaz wa torí pé ìgbà tí dọ́kítọ̀rù máa dá àníjọ́ náà wọ́n ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nínú sharia islam pé ti ń jẹ́ bẹ́ẹ̀ ìhun táwọn mọ̀ sí ìdẹ́ni
imakoko pe yang satona abi yan fe ma nipa imakoko ni tumare sugba won sta do rashid won fi wa ipe kori be latara be abe ki won ba wa salaye laarin ogun seju fere to ba salaye nje wiwo abi gon qur'an nje nti ale ma se ni nje bi re wa ninu alquran ati sunna ashalla muhammad sallallahu alaihi wasallam ali ma daro ba ko ni ani ogun seju fere ni won ba ni أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين أكي الله أجوبا الله أن ينوبوا من ينتيوا اللوكا أسيا صلاة تقف وساجد محمد صلى الله عليه وسلم أسيكو بوكنا قلوا بك القمومين Tukwa awa apa tolong ni kintiara awa kepo Kana kumasara kemwa Kutimbelai, kutimbelai kiyama Lai bana, aki ababawa imamu alka Ile uduma so Tuyunga ya poti awa ko Kukutawa shi pata pata inyoguro kagwiti le Aki wa Amalolo ki Idari Iki uduma so li lobo nafanyi ku islam Aba maga jaga aki wala masabana lola emiwa aro wosama ale wakula njoda aba mufasir wala wala masabana kadi wakula wakula nai wala ilai latarama awaki bubu apa pata pata lai beni kasi aki bubu rumi assalamu alaikum warahmatullahi wabarakatuh ala koko mukbi awa apa metu wa se eto e ma binu mo ma apa wa so ni je ko ko ni ja ko mu ba ti se ko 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 wa yi e mo ila na islam ati ila na sharia mo ni ta ba fe ya wu ji mo ni ta se ni ji la re wa mo ni ke ata ko ni ku ku ti wu e se e ya so ni mo ko imam o ni mi ibere ta wa so fun mi ta ti lo yi Tin koko yuara mi, waso yipi ba simbu mutia, afebo hule hule ere, dije bungu, aha, shukran jazila, aha, eyo ba gola ba, eno di, eso siwaji, eso siwaji, imamu ni yolo no zingiba yike zira yike, aha, leina. Ewa ro rani duwa ne panti won bi mileri o boya atitu mi si tori pe ntin bembe ko to di pe won gbo ohun ti a to je o sajoji se ti ara yin nu yoruba ni nkan be ni di nke bale a si fe ki gbogbo nkaluku odo to ma lati alayhi sallallahu alayhi wa sallam ohun ni ma saju ayi pe Wa la n fi ododo hami mami lowo kin si le ma tele je kin ma pe aidani si mami lowo kin kina si ogun se ju te fun mi o kiri fun ka te di lowo mi abi te ba fe to bule bule eni to ba si mo pataki oro o ye ko sa so da ni mo mo pataki oro e fe sa so da to e te ba gba mi laye pe kin du dun te wi nba so to na aha أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أرب الله العالم أسيا صلاة تطرق فما سعد إلى محمد إبتي متوقف في أبارك قصاني كان تبدأ بقجة ما قوي قني لا تبعتها باتيوا lori ite titi ta fi ku sinu ite ninu inti nda wahala ale laarin awa muslimi ko ile to ko ri be a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim wa qasimu bi hablillahi jami'an wa la tafarraqu
la Qur'ani ko wa al Qur'ani o so ko ka ya para wa al Qur'ani ni ka di ma ko ko Olorun oba gugu wa kala pata ta je le si ola ka ma ta kura wa bani kan ban se nkaka ke se gogo ma ni ele ni suba ti yan ba wa se nkaka to da bi ba pe eyin mo pe a o ku die ka to ki se pe ba pe ka wa lo si gbangba ka ma wa lo bu o nto tabi ka wa ma lo fenu egan kan o nko to lo ti kan a papa lo ba o nto ni pe a imam abdul rashid kini den se yi to da bi ba pe o sa jo di die te ba wa lo bu nto un ti o ba wa ri dalilu mu wa ngba na ba ba wa gbe si gbe ngba ngba na o si to bu kole to fun su mi o ma jara wa ni ya e ti mo wi yin wi o lasan o o wa ninu oro awon agbalagba ni tira ti mo mu lowo yi oni wa pe ni ta'alim muta'allim tariqu ta'allumi gbogba baba wa agba tawon kewu t'olohun ni won ko oma ni tira yi e da ko tori olohun te ba ni pe asejun ni po tori pe a fe kon kaluko ara ri daju ni mo n wa eyan afa meta ton ba ma kewu ka daada ti o jade wa ko mo dabi igba pe mo n kankan mi enu kemi o kan ma tu mi rai e da ko e na e fe ran alo e na ran bi sara se te da ni abe ko se bolo ni e ma bo ni bai a fe sa ko mo ni ti se pa mo nti mbe mbe awa na la ko wa ke ama ko le ba ha ko mo dabi tori pe o ka lu ko ni joko ni se mo le ma wi nkan mi lo je ki n pe ka e pe elomi wa inu mi si dun lara awon to dabi gba pe won fe mo nta gbe lowo ni nta fe ka e ba ni kan ni Bismillah. فصل في اختيار العلم والاستاذ والشريط والثبات عليه وني اوري اورو يي او فا كو غوغو اومو تي او با ليكو تو با فا كو كيو تو سي فا لو لوجو انا تولو تي او ني سي لو او فا كو وا بي يان سي غاغو ني ايما تولو توري ايما بو لو دي ايي با اختيار العلم ba ti se sa iruma to ye ke eyan oko te ye fi lugbadi olohun wali ustaz ati ba se se sa iru afa to ye ka keko lodo e wa shariki ati awon alaba kegbe po ninu ma wa tabati ale ati ba se tepele mayima na ta fi mayima na yambagi li talib al ilmi an yaktara min kulli ilmin ahsana patop gogbo mo to ba fe keko ke se gogbo mo la le ni tan ame ti o da ti o maye wa da ti o mo ro wa da lo ye ka koko mo mimma ya tadu le bi amri dini ibrahim dino ka te ko ya ma wa mu ka ta lo die ti o bi sa to se igbesi aye re aye la ko se a to so mo dal prai jo ko rabbana atina fi dunya asanata wọ́n ti na áhùrọ̀ tí a sẹ́lẹ̀ táwọ́ kì ní àdáàbẹ̀ náà a gbọ́dọ̀ torí pé àwọn ọ̀run ká gbàgbé ayé. tọ́mọ̀mọ̀ àyàtọ́ di ilé ìfìlímọ́ fílmọ́hál lẹ́yìn ìgbà náà kó wá tó kẹ́kọ̀ọ́ kó mà nípa bóòní ó se ilé ọ̀run rẹ̀ wọ̀. kí ẹ̀ bá wá fẹ́ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bá a ti wá akẹ́kọ̀ọ́ rẹ̀ o. fàyíkọ̀ dín mà yín mà tán wí. ibi tí wàhálà ti kọ́kọ́ dé báyé nù. àwọn bàbá wa ẹnu ọbẹ̀rẹ̀ lọ gba àwọn àbá tí wọ́n kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bá ti lè tọ́kùrọ̀ ẹ́ nìkan kò tí ì kan náàwù náàwù sọ́dìbò àti kàwọ́n ìdù mọ́kọ́tì làràbíyà bẹ́ẹ̀ kọ́kọ́ ń dá bẹ́ẹ̀ kọ́kọ́ ń tẹ̀síwájú lọ́dàjọ́rú. ìmọ̀ nípa bá a ṣe mà ayé mọ̀ tàwé yìí làwọn àbádàgbà kọ́kọ́ kọ́ wa tí àtẹ bàbá wa kọ́kọ́ kẹ́ náà ní ìlàmú wọn kọ́ ọ̀yọ̀ kó là ń sẹ́sẹ̀ nípa ọlọ́ lẹ́yìn ìgbà náà wọ̀lì máa rí bà èèyàn wà á kọ́ ìtọ́ máa rí bà máa rí bà yẹn kẹ̀lẹ́ yẹn kọ́ bá a ṣe lè mọ ọlọ́ ọ̀yẹ́ nínú wọn àtàwọn ẹ̀yọ́ ti jẹ́lí ẹnì kan ọ̀wá lè mọ ọlọ́ torí pé àárí àlè kí ọlọ́ pẹ̀lú ojú wa làlùkùrá lè fi sọ fún wa pé aláàdín ìṣúná rà bàbá yìí aláàdín ìṣúná rà bàbá yìí.
nari asboro babo be na ni na ko se ne ka bori nari asboro babo ke ma fa ko baina iman al mukalladi ni tori ko iman ya wo ko se iman e to lo me ma si lo to a je pe iman ya wo ko se ni lo oluwa ri o si na fain kana so yi ya ko se ki iman ni o pada to jo batiri to kan to ju yo olorun fun nipa irfani ani lai on to wo si na inda na lakin yakunu azima bi tarikil islam on to wo si wa to wa to ti be di elese nitori pe awon itoka to le mu ma olorun oba o ti gbedu sile lai bana to me ba fe wa ko mima wa yakatara la atiqa awon ma jo ara nto daye ru mu ba ma kana ba ti lo madrasa to na ti ba uridu wa lakituba uribu wa latajali jala ne ma ta pa sama balagba ne ba no ba balagba o ma kewu ma ibiti nkan ti wa nu ni ya katara ili malatika wa ma imanjon eni ti o ba ja fa kokodo taku a kokodo pa taku awon afa jon yo ba wa awon yo ba wadi lasa osian ondo bila Bola se kuwa la wu la ba mama la fin ta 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 la fin Maka biju leni ibiti wa wan kokon lo demo wa de wa yaka anta shagila bi hadha lijidal odo wo wa o te ba fe keko to be je ni olohun opolopo afa la ma wo la afa to ba dojo ali kiyama o gaga olohun ni tele le jana ma ninno nta bodo wa ninno eme gogo afa afa opodo lo ko ke mu tori pe ko ko ni ba ma wa di ko ma bi te ko ma bi dale Tadi kau mau condemn ya nika, tadi kau mau waro itu, ini yang seda, ini yang seda, kalau pun sudah ada itu, diwakilkan kau kalau kubanda malam sih, tadi itu kau sudah ada ya, bawa, kalau deh, kau itu sudah ada di sini. Wọ́n ní tẹ́ ẹ bá wá rí tí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ má jọ ọjọ́ yín lójú.
ninu apere sa alikiyama lowa wa yiritibawu ni ilmi wal fiki ati pe apere pe olodun se tan ti o kai mo ku nle ati fiki oda duba baba imbi dalilu bi tewa beri kan mo ese fe lo tori pe te ya ba so yi pe ohun lo su ko ni dagbere pe ohun lo toma eni o ba ti lo ohun lo su kodoran yan ko su koton eni ba lohun lo jeun ke ese dagbere pe ohun omu mi eni ba ti lohun lo jeun ati mo pe yo mu mi ma nte e fe bi mi lere mo fe kon kaluko gba agboye atako ko la wa fun supa kon kaluko da ododo ma sharia islam e sharia tun islamia o a ma lori pepele merin lo pe sharia islam bu pepele akoko ona ni alquran pepele akeji ona ni sunnatun nabi sallallahu alaihi wasallam sunna ali muhammad pepele eleketa ona ni ijma'ul ulama afenu ko awon afa elekerin al qiyas ke yan o pe lori la fa yi ko ki ma gba yin lasiko ni ona olori si yan meta ni nbe laye olodidi eyan nbe abo eyan nbe ke na ma gele eyan nbe ko bi afa de pe ta olodidi eyan leni to ye ri pe oni ma nsin ton fi ma telomi in ton fi kun ma ti e oni odidi eyan lo ama abo eyan le de pe oni mimo sugbe ko gba pe lomi tun ni mama bo se ki ma lo po to abo eyan ni taiba eko ko ni mimo ama wa yi ma lodo elomi bo se nko ma ko yi ma lodo elomi to na ba tun ni titi e ti o tun fi kun ah ta ba pe buhari so muslim so o ye ki wo na so ngba to ba gada ti won wi tan o ye ki wo na ofi ti e na kun nitori ibi e bayi dadani kawari alqiyas awon nkan to teyi pe awa na wa ro ba awon kan ta ka yi ka na wa gbe joko ka na wa fi agboye ti wa na ka fi wa si e je ki wa ni te ri pe ninu awon hadith e ri ko ma so ni jerin hadith buhari wa muslim imam buhari wa muslim awon ni bo gba gbala aye muslimi ni won gba pe awon la fa aladisi be ni la reba fi wala dira ama awon ki won saaji mo so ni je ni je rin bi bayi ki bukhari o ti imam bukhari o to de imam shafi ti saaji afasi ni to ko gba aye nke imam malik ti saaji imam abu hanifa nlagba ipe yan fa se tedi ni tedi winu fikri imam abu hanifa loko se imam ahmad ibn hanbal aramado ma kewa ahmad ibn hanbal loko bukhari nkewu ngba ti bukhari fe lo de kewu eja gbotan re mo ti salaye fun yin to wa je ko dodo le fe gbo te ba fe gbo fact nti a wa ba nse ti o to ru yin lo di bi o ti wa nu ta ba tu lati bere ta ba tu lati bere e le gbagbo ye ta ba mo pe ba fe gbagbo ye kin ko ti ami ma lo ni be mi o se wi te mi no nja ba fo lowo na wa wi ti e ta wani ta ba ne ba ni tali mu tali e lo wo page 22 wani wa ka na yuka wani wa ba e gboro wa ana muhammada ana muhammada na ismaila al bukhariya imam bukhari ti gbogbo wa ta gbagbo ibadi si re lo daaju o ko re ni muhammad ibn ismail ni je ara bukhara ilu won ni je bukhara lori la fursi lori la iran so iraq rahimahullahu ta'ala kono ngaba ni ke kana bada fi kitab as-salat ala muhammad ibn hasan nigba to fe bere kewu afa re to ko ni kewu won pe ni muhammad ibn hasan awa bere kitab as-salat godo re fakola afa re yi owa wo ye si tori pe afa ta wi afa oni saabi ni
Mori va wa si sura tu Yunus aya karu. Bismillah. Ah, tafsir tindale. Mukori sisi tafsirwa. Mukori sisi tafsir mundani bai. Gogo soyu buari mundani bai. Soyu musli mundani bai wa this is no to wa. Mukori sisi. Tafsir tindale wa mi na pe ni tafsir Ibn Abbas. Nimeanya, koko, koko video. Ibe kati ya seta siyo, laye, Ibn Abbas ya koko kose mwa sadwe. Ibn Abbas ya nami la wangu, anami longo Ibn Abbas. Sasa uwa sahabi yu njelino. Sahabe tatu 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 bini. Eja wa unu suratu Yunus ayakaru. No, kukuse mwepa, niti tinta banani. Era kwa ya surat Yunus ta ala ni huwa alladhi ja'ala shamsa diya'a ala ni emi Allahun emi ni wadao ni maleti ma tara lil alamina binaha Beko ma tan le male si si asa gbala aye pelu male ti tara to ba di losa wale kamera nora emi Allah ni mo wa do su pa ni male to tutu imale to ba tutu ni wa pe ninu ru lawon mi le kama je nje ma tan male fu to ba di lale wa kadara hu manazila ona wa pe bubu manazila manazila awon buso awon buso tawo osupa torun ti won marin ola oju ona ti won marin olohun wa pe wuwe fun wa jale la hu manazila li taala warana sinina ola ila tara manazilu e mama onta odun wali isaba esi mama isabi la tara re e mama isabi la tara re Isabu shuhuri wa yayan ba se konka ojo ati ba se konka osu ma laka law zalika illa bil akki olorun da awon kan wonyi bi ko se pe nipa se ododo li bayan al akki wal batil lati le ba fi ide oto lati salaye oto ati iro fun gogo wa yuma silu ri aya olorun salaye awon mi re re o يبين الآيات من القرآن ولا أنسى ولا يا وامير إن هذا القرآن فواره بعلامات الوعدانية بدو أوان تافي ما تقول الله غبا أكتسو سوني لكم يا نمونا فين تبغى فهم ما داجي ما هذا جودة أبان دي داكبر يسيت هذا إذا تي واجانا سيبتان مالو to ba pe yan ni doctor e ba nbe sa rin ni awon ma mi o du leyin re e da ke ba wa cho ati doctor e wo apa e la ti monitor fem na ba ti to oni yu ba si lo le hayati le ko mi ya la muna olohun salaye ara re fun wa re o latara manazinu li qamar wal qawa wa shamsi le kami ya lamuna li wa da ni yati kale ba daima ododo imo olohun ba lokan ma latara isaf bo la se wa mo idolo ba kan ma lo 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 latara isaf mo bere mi ata professor bi mejo ati jo wa ko ri mo la mo la ma le mo ni ku o fun mi ni alaye awon arkom 1 2 3 tan ka le de laruba wa ko fun mi la lo la ni la yo bo ye sele ko seyin o le ma fe ne ba mo sa alaye le wa gbo loni alquran so fun wa eni o ba su ma lo le eni o ba su ko di de le ko ma lo le ja eni ti o ba ni mo nkan ni ja empty barrel ni ma pariwo alquran so fun wa ikwe wa ilahukum ilahu wahid la ilaha illa
rahmanu rahim way du je o jade nbe wahdani yatullah ntokop bere gogo rakimu layenu ibi tu fu olon tolon ti fi tu fu are haaye olon lo mo tu fu ara re ama ngba fe ti to ba bi tu fu are haaye ala wa tu basinu alquran olon ni kullu man alaya fani wa yabqa wajhu rabbika zil jalali wal ikram izaru wa jade nbe tem banka 1 2 3 lo te ba ti lori tent ki lo ku o zero ni wa dan ya to lie o le le bayi gbogbo tin be laye zero ni wa ila ba bi ma ko wa ninu ese ori pe mi ni na ya buti dai wa mi ba na yi ila le wujudi e ma de ngba si gbogbo e da lati bi ai je nkan kan lati je nkan tawa ko je nkan ta ya to pada dai je nkan kan na so ni zero ni gbogbo tin je aye wa dan ya to lie ati kaliku lie kaliku ni makaluku ni gbogbo to lo ndani olon to da gbogbo to da gbogbo won wa dan ya to re ni bayi ta ba wa ro wa po o wa deny o wa deny if it ko si lie nine ki lo tuku ko si fa o e tun pa bi odonu ala wa ba sinu alquran ni suratu yasin aya 36 Allah subhanahu wa ta'ala kala azwaja kullaha mimma tumbitu laharidu wa min anfusihim wa mimma la ya'lamun kabi ese mi olon ti mo da gogo nkan ni meji ko si nkan ti o pe meji olon nikan ni o pe meji olon da waju eyin le keji re olon da po tun a po si le keji re olon da oke ile keji re ile le keji re olon da okunrin ko bi le keji re olon da ntoda nti ada le keji re olon do ni alai balai awon yo ba won ni oyo re o wa ni senu jaga le keji oyo te ba ri ebolo e ri ebu e wa ni aru koko kan re te ba si wo e ri kojo ti oje ti o wi na meji olodun da gbo nkan olodun wa ni obi ti won la tun wa da meji e wa raise nine yi e wa raise into raise to power 2 ibi ti mathematics ti bere ni mathematics asiri ni tawa fa ma fi daji to fi gba nkan lodo olon ti tolo o si fun wa 9 times 9 awon la ruba we wa wi ba mo ta fa fe ko woni 30 a pe half 81 ni jebe abe ibi ti 1 2 3 lo ti a jade fun anu 1 2 3 yen bi ti o ti a jade ti e dori 9 la wa ko si ta wa ni 30 9 times 9 only 81 1 ti jade bayi e wa tun gbe 9 ti under 8 any hati 8 times 9 only ba 72 be na ibe ko ni be ni 2 jade 7 re ni 72 2 ti 1 ti jade 2 ti jade e wa tun gbe 9 sabe 7 any zati jasu 7 times 9 63 na tun jade oye 6 re re 63 1 2 3 e to wa gbe 9 si under 6 any wati yo ni dan no 54 5 re re e to gbe 9 si under 5 any hati any hammo 45 5 times 9 45 ko ni di ka pa 5 re re mo e ka pe gbe 4 e gbe si bayi ni e to wa fi 9 under e ni 30 yo ni wa lu 36 36 o ti ye e to gbe 9 under 3 jati zaku 27 na to jade o ti ye 2 re re e to gbe 9 si under 2 bati oni iya 18 ni bayi 8 re 1 re re e wa ri gbe 9 si under 1 e ni 9 times 1 9 oya ka 1 2 3 jabi o jade ko se ni o le ma fe na ba mo sabi
ba se pe ntin kun ni asiri ni bo se wa billahi lazim la ilaha illa allah allah la shirika wallahi wallahi asiri ni billahi lazim tori pe tan ba mu wa lo bayi a pada wa won de bi pe gogo awon arafi yo wa ja si 8 ninu gogo awon rockimu to lagba julo 8 ni ba ba gogo won tori pe ko si number ti ona latara 8 oni bayi this is the 8 ela wo du wo calculator te ba pa calculator te wo 88 le ba nbe isabi ni wo eto calculator kede tin ba lawo mi isabi wo eto wo to ba lo to ba ta ko isabi o bodo lo bodo sin lo set wo la toni lo to so set en isabi ni wo eto wallahi tallahi awon ba ni alaye laarin ogba se ti bakan na lori o ti no se ti ba wa ni ba se ti wa na pelu gan lo awon ba salaye ni asko ti awon sa so bakan na inshallah ti awon ni fa ba ke ka so le kan ngba ti awon ni fa re to nwa loju nlo je ka wa bi bayi so lati ara be e je ki a fara bale ka le ri nti eko ta be ko ka le ri ko to ba ba ti mo ni ubu ka ta ki a to wa so lati ara be je ki a fara bale ara so ni a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim الحمد لله وكفى وصلاة وسلاما على عبده الذي اصطفى نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن اقتفى أثره إلى يوم الدين ثم أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته اللهم إني أعوذ بك أن أظلم أو أظلم أو أجهل أو أزل أو أزل وبعد أدوكو فولان أبا أبا تو في دادار قوة جونيا يبتا وعي يبتا تفير من سيالا يأبا كان نينون تيسين وعي سنسلام تو قسنون إلي جو جايكو كان ماني باري أمبنينون تولان أبا سيلونا يلي والولي turke islam esin kani ito se pe o nbe lori awon eri to munadoko lawon eri to se wi pe teyan ba jo nfenu osi beyan ti se so pe funfun re dodo ni osi se beyan se so pe dodo re funfun ni falhamdulillah ore yi olorun ba se fun muslimi yato si awon mi ton yato si muslimi a le releyi pelu awon mi se ti qur'ani la fe so ni ona wo le yan fe gba mu aya mi wa ti sal qur'ani ti o wa pe fa won yan lal qur'ani ti won se gba pal qur'ani abi ta hadith annabi sallallahu alaihi wasallam la fe so ni ko si bi eniyan ti se le mu hadith kan wa ti o jade si annabi sallallahu alaihi wasallam to se pe ko to dake nbe won ni pa lenu ma tori pe al isnad min ad din wa laula al isnad la qala man sha'a ma sha'a la gba ja lo so fun mi bo ngbo lodo tamedu tamedu lo so fun abi la kasegbe lo so fun lagbaja titi to fi dodo annabi wa muhammad sallallahu alaihi wasallam eleyi nbe nu esin tolorun fi ran annabi sallallahu alaihi wasallam olorun bo se be fun aluma mi yato sanu ma annabi wa muhammad sallallahu alaihi wasallam oro tun dori wi pin ki te sa annabi gan sallallahu alaihi wasallam sabi ti yan ba ku ro ma ipo wi nkankan ona ta tun fi wadi tun wa eni ti o tun to sabi to je tabi'i ti yan ba ku ro ma ibi ta tun ti wadi wa
ẹni tí o tún tó tábìrì tó jẹ́ tábìrì tábìrì àbí tábìrì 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 títí tó fi dórí àwọn èèyàn tá à ń jọ ń gbáyé kò sí bá ṣe parọ́ kan máa wọn tó ṣe bá àní mọ́nà tá a fi mọ òdodo yàtọ̀ sí rọrẹ. Falhamdulilahi ala ni'mati al-islam àwa dúpẹ́ fọlọ́n tó ṣe wá mùsùlùmí lẹ́yìn wá gbà náà kí n tó máa tẹ̀síwájú. Àkọ́kọ́ ni pé kò sí nínú ìlànà bẹ́ẹ̀ kò sí nínú ìlànà tiwa ipe ká máa gbéyàn síta gbangba ká bu ẹnu àtẹ lù torí pa àbá fẹ́ bàjẹ́ àbí látàrí bí bàjẹ́ láàfi jẹ́ nǹkan kan tó ṣe pọ́lọ̀ wọn bọ̀ ṣe wá bẹ́ẹ̀ abẹ̀dẹ̀ kò sí nínú ìlànà tiwa bẹ́ẹ̀. Torí di eléyìí tí a bá sọ nípa ń tà àti torí rẹ̀ jókòó lónìí kí ẹni tó bá fún kálukú ní ròyìn nípa bọ́rọ̀ náà ti ṣe wáyé kó ṣe àlàyé bọ́rọ̀ ti ṣe wáyé a ó sí nínú ẹni tó jẹ́ pé yóò bu ẹnu àtẹ lu ẹnìkan torí kó lè jẹ́ nǹkan kan tọ́lọ́wọ́n bò pé ìbéèrè lẹ́rú ọlọ́run ọba béèrè a ó ṣe dánilẹ́kọ̀ọ́ lórí pé ẹ gbóhun tíra bẹ́ẹ̀ gbóhun tíra ìbéèrè lẹ́rú ọlọ́run ọba béèrè bẹ́ẹ̀ sì ni n táwa gbà mọ́sẹ̀ wa ni pé tí wọ́n bá bi wá léèrè ẹ̀sìn ọlọ́run á ṣàlàyé rẹ̀ ẹnìkan ò sì sọ fún wa pé nítorí pé àwọn kan lu yìí wọ́n láwọn ń gbóhun tíra kọ́dà gangba tó ní béèrè tún béèrè a tún bi léèrè ńgbà tó tún dákọ pé bí báyìí làwọn a máa ti gbọ́ a tún bi léèrè pé sẹ́rù rẹ̀ náà wà ńlẹ̀ yìí ni. Torí de eléyìí kò sínú ìlànà tiwa a ń bọ̀sibọ́sí pé nìkan máa fẹ̀sùn rẹ̀ kàn wá wípé bọ́yá a fẹ̀sùn kẹnìkan wípé ń ṣe nǹkan kan apàtẹ̀rẹ̀ ta bí ọmọjọ́ kẹjọ torí ká lè bá a fi jẹ́ kí ni abẹ́dẹ̀ kò sínú ìlànà tiwa. Bákan náà jíjókòó tá a jókòó lónìí wàláhi wàláhi àwa jókòó ń bì nítorí pé ká lè bá a borí ẹnìkan bí ìbá ṣe pé ká lè bá a ṣàlàyé ẹ̀sìn ọlọ́run torí pé ẹ̀sìn ọlọ́run ọ̀ràn àyàn ló jẹ́ pé kíkà ló kọ́ ọmọ ìlọ́fà aláfiwá bì àmọ́ tó bá kí n tó rí tara tiwa ni wàláhi wàláhi èmi ò ní débi pẹ̀lẹ́ ìkádì máa ọbẹ̀. Bákan náà ó yẹ ká mọ̀ wípé nínú àwọn nǹkan tí máa fa èdè òyédè àìgbọ́ra ẹniyé ó ní ká máa fi tí ọ̀lẹ́rì núṣẹ̀ ká máa fi tí ọ̀lẹ́rì núṣẹ̀ rí bíi tàálímùtàálìm ẹ̀ rí wò lọ jẹ́ nú ẹ̀sìn islam torí pọ́nà ń sọ̀rọ̀ nú alukurani anabi sallallahu alayhi wa sallam sọ̀rọ̀ nú sunna mo fa alukurani mo fi ha para mo fi sunna mo ti sẹ́yìn mo wá ní tàálímùtàálìm sọ nípo ìdá jẹ́ anahurulahi bàtọ̀lẹ̀ anahuru máa kéle tá a bá sọ pé o du ọlọ́run ni ta ni o tún sọ pé o ń lodò kò sí ẹni náà torí ẹ̀ tẹ́ bá ní tàálímùtàálìm lé o tún yẹ kẹ́ wá tíra mi tíra tó ṣàlàyé tí tàálímùtàálìm kó sínú tó dá tó yẹ kẹ́ lò àti tí ò dá tó yẹ kẹ́ jìnà sí torí pé gbogbo tíra láyé tó bá yẹ lálùkùránì alápẹ̀lẹ́ tó sì yẹ ní sunna anabi wa muhammad sallallahu alayhi wa sallam as-sahiha kò sí tíra náà láyé àfi kọ́ jẹ́ pé nta lè dìmú wa nbẹ̀ nta sì lè wa dànù wa nbẹ̀. Ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ ìmáàmù wa ìmáàmù malik rahimahullah kí ni ìmáàmù malik sọ wọn ni kúlù yìí ó kọ́dùn mí kọ́wlihi wa yọ̀rọ̀ ilà sáhìbù hàbà kọ́bù kò sí ẹnìkan àfi kọ́ jẹ́ pé nta lè mú wa nú ọ̀rọ̀ rẹ̀ nta sì lè dànù wa nú ọ̀rọ̀ rẹ̀ àyàfà anabi wa muhammad sallallahu alayhi wa sallam. Bí ọba jẹ́ bẹ́ẹ̀ torí pé kìí ṣe tàálímùtàálìm ní jókòó wa ìgbà mú àwọn àpèjúwe wa ká fi lè bá a so ṣùgbọ́n yẹ fi iná yẹ sí àná máa wọ sí àṣẹlẹ̀ nítorí tó àwọn aṣíwájú wa rere láwọn sàábì àtàwọn tàbí ẹni ó tó wa. Bákan náà kò sí ìmọ̀ tuntun jẹ́mọ́ tá a sọ pé àwọn kan ìmọ̀ tuntun wọn kọ kò sí ìmọ̀ tuntun ṣùgbọ́n tá a mà ló kéré tó fi dórí èmi tí mò ń sọ̀rọ̀ nti gbogbo wa mà ló kéré àmọ́ kò sí mà tuntun ẹ mú mà tuntun wá fún mi tá a fi sọ pé bóyá mà tuntun kan làwọn kan sọ nta mà ló kéré ntó sì kọ̀yìn sí wa nínú ọ̀rọ̀ mà ọ̀pọ̀ tó ń tọkọjú sí wa lọ wọ́kùn lè mà nìyẹn dẹ́rì fìlẹ̀ ẹ̀lmi mà rí fẹ́tẹ̀ àràfẹ́ ṣe ẹnuwa gábàtà ń kẹ ẹ̀ṣẹ́ ọ̀ sọ fún gbogbo fọnufọnu pé mo ní mà mo ní mà nkẹ́yọkan lọ mà ìgbà nǹkan kọ̀yìn sí ọ ntí gbogbo wa mà ló kéré kò sí mà tuntun ṣùgbọ́n gbogbo ẹni tí ọba wa lágidi gbogbo ètò bá hàn sínú mà yọ̀ọ́ mà gbà yọ̀ọ́ mà fi ṣiṣẹ́ àmọ́ tó bá kágidí hárí
wa wa won bi to ma to nsi ko lodo awon afa oni kan ni ma ai ma kan re opo nitori pa ta won afa wa ata won afa pa pa wa nti won ma ninu ma ko to nti won ma ko si soka ninu awon afa wa lafo ododo afi ko je pe be won so tori de eleyi le je bi o ti se je nipa eleyi bakana afa won si alaye ni ijo laruba to koja nipa bo ti se je pe awon wa diyan alaye oro la won wa se nipa tawon na gbo pe tawon ma so awon pe won awon gbo pe won wi nto tako won si sade onjo na ge bi won tun se wi loni wi pe ti awon ba ri ododo eri to ju tawon lo awon setan lati fi tawon wa lori re le so oro yi o ti le je ko won so lori aha won a so pe jazakallahu khaira Olorun ko san le san re lori so sugbon ki ise ko te loro nigba to dodo ba han o ye ki ise ko se kini ko te le oro idil amal tarjamatun haqiqiyatun lil qawl ise gan lo man tumo oro lododo ima wa balaye temi lo bayi kini nta wa ri lo be ta fi wa ruwo nigba tan bi wa lere pe nje ohun tira nkan kan je be abi o je be ta wa fi ni ko si tin je be nu ofin olo alaye wa lo bayi awoko ni pe ibere ni won bi wa ge mo ti se so si waju ki se pa wa wa se lecture lori won gbo ntira won gbo ntira en to ba fe ko mo gbo en to ba fe gbo so sugbon bi wa le ri in lo fa la fi salaye leyin eleyi awon eri po ninu alquran alapanle ati sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ati afenu ko gugu awon oluma lori pe gugu awon eda lapapo ko si enikan ninu won to ni ma poko ko si enikan ninu won to ni ma poko olorun oba wa so ninu suratul an'am olorun ni wa indahu mafatihul ghaib la ya'lamuha illa hu awon kokoro abi tafsir mi awon pepe oro ohun to pama odo olorun lo wa enikan ma folo bakana olorun oba o si si alaye awon pepe oro yi ninu suratul luqman olorun ni inna allaha indahu ilmus sa'a ima to ni to gbin dal qiyamah bo olorun ni ka lo ma anabi gan ma sallallahu alaihi wasallam awon malaika gan won ma wa yunazzilul ghaith olorun oba lo sin so ojo wa ya'lamu ma fil arham olorun man tin benu awon akobi wa ma tadri nafsun madha taksibu ghada emi kan man tun o ri lola o semina olorun oba wa lo fun wa ru bayi wa ma tadri nafsun bi ayyi ardin tamut be mi kan ma bi ton opusi kosi inna allaha alimul khabir olorun oba lo luma to si ma gogo nkan bakana olorun oba to so fun anu suratul kahf lahu ghaibus samawati wal ard bi ti olorun oba ni gogo to pa ma ninu awon sama ati le lede kukuru kada du ba ninu awon edo olorun oba to gaju awon malaika ni ninu awon eda to gaju awon malaika ni e wo awon malaika nigba ti olorun oba to nti pe eda alapanle ni won won ki se olorun oba lori to ba fi pa won lase in to olorun oba ni kun o se ni won ma se e wo igba ti olorun oba bi won lere to ko awon eda eda awon kan to da to ko si won ni waju olorun ni anbiuni bi asma'i haula'i in kuntum sadiqin e fun mi ni ro ni ko oruko awon kan wa yi to ba se ko lododo ni awon malaika da awon ni qalu subhanaka la ilma lana illa ma 'allamtana awo ni ma kan afi ti olorun oba ba fi ma wa e wo awon malaika lo njewo pe awon ni ma kan afi ti olorun oba ba fi ma won yi ele ituma si pe ko si enikan to ni ma to pa ma afolorun ayafi to ba wo olorun lati fi ma eni to ba fe ninu awon eda re gege ba laye lo si wa awon eda re yen ninu ko je malaika abi ko je ojise kan ninu awon ojise to olorun oba ran e wa wa annabi nuha alayhi salam annabi nuha ko ti se ja annabi olorun oba to ko mo pe omo ohun o si ninu awon ara ile ohun to olorun oba ti ko akole pe won la ko mo be ko mo pe ko si ninu awon eni to olorun oba ko akole lila ma titi ta nabi nuha fi bi olorun oba tin so fọlọrun oba ngba to mo yi parun oni rabbi innabni min ahli ama minu awon ara ile mi lo wa wa inna wa'daka alhaq sugba de on re ododo ni wo olorun anabi nuha bi gba tin so fọlọrun pe o se parun olorun ni anuhu innahu laysa min ahli innahu amalun ghayru salih ise ti oda lo ma re ko sinu awon ara ile re anabi olorun ni ko ma bakana anabi nuha alayhi salam ninu suratul an'am olorun oba ni ko so fun aye pe kul la aqulu lakum indi khaza'inullah
ولا اعلم من سوره هود الله ان كان نبي النبي نوح كما صفوان كي قل لا اقول لكم عندي خزائن الله ولا اعلم الغيب صفوان اي بين صفوان بيبي اورو الله بي لودو بي ان صفوان بي مو ني ماكو باكنا اي وان نبي ابراهيم عليه السلام odu eran fa wa lejo to ba lai mo pe malaika ni won titi ta nabi ibrahim fin so pe eyo ajeun ta malaika is bin so fun pe ah malaika la won inna ursilna ila qaumi lut an malaika ni wa won ran wa si awon eyan lutu ni anabi ibrahim mo pe malaika ni won ta nabi ibrahim won si nbe nwaju e to ba ipa nabi ibrahim mo ma nto pa mo ni se mo pe ko ba gba eyin malaika ibrahim a lo dare ni lam ka tu eran ni ka wa tun lo ka lo din ka si ka wa gbe wa waju eni ti oni je tori de eleyi eleyi fi han pe awon anabi olohun ganu bakan na te ba wa anabi lutu alayhi salam igba ti awon alejo yi kan na ti won de ba gogo le fun ma anabi lutu ni tori ko mo ta awon eyan re mo foju awon okunrin ri eru nba ipe ti awon eyan ba ra won mu won fe ba won se baje titi bayi ni anabi nuha anabi lutu alayhi salam wa titi ta awon eyan ifi salaye fun yi pe inna rusulu rabbika lan yasilu ilayka ojise oluwa re la wa je awon eyan yin o le ko ni le dodo re o ni le se wa ni kankan e wa nabi yaqub alayhi salam o so kon titi ti oju re fi di funfun gbogbo dudu oju re di funfun latari ibanuje lori anabi yusuf alayhi salam o n be ni falastin o ma re n be ni misra e wo bi misra ti se sumo falastin to anabi olohun ni yaqub o ma bi ti anabi yusuf wa ko to di pe olohun ba mu jade bakana atun wa nabi sulaiman alayhi salam bolo ba ti se fun lola to tolon ko awon alijanu si labe to anabi sulaiman alayhi salam ko mani pa lu tin je ma'rib ni le yaman ko to di pe huduhud eye kekere bo ti se kere to ko to di ko sofa nabi sulaiman alayhi salam ni pa lu tan pe ni ma'rib to sofa nabi sulaiman e pe ahattu bima lam tuhit bih wajituka min sab'in bi naba'in yaqin emi mantoma la ilaha illa allah ewe ye bo ti se o kere pipo o le mi manti wo ma mo si ti mu iroyin to daju wa bo lati ilu kini lati ilu saba bakana e wa si wa ti gbogbo ma nabi adam eni to nlo laju ninu gbogbo ojise ike ati olo olohun bo oluwa wa ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam olohun pa nabi lase bi gbogbo kene ni tagbangba bi gbogbo ni ma ni pa to pa ma olohun ba so ike kullu aqulu lakum indi khazainullah wa la a'lamu alghayb wa la aqulu lakum inni malak in attabi'u illa ma yuha ilay olohun ni ka nabi o so fun wa wi pe emi o so pe pe oro olohun be lodo mi bakana ni ma ni pa to pa ma be in si fi to kan pe ra mi fun yin malaika nti mo n tele oju nti olohun oba fi ranse si mi lo anabin sallallahu alaihi wasallam iyan la wa aisha radiyallahu anha awon bo oju abe kon so oju abe niku ke bo si wa ninu sahih al-imam muslim ni di ala koko oju ewe ewe 159 hadithi 287 to tun je number 177 Aisha radiyallahu anha asayke man za'ama anna rasulallah sallallahu alayhi wa sallam katama shay'an min kitabillah faqad a'zama 'ala Allah al-firya gogweni to ba fanu soike annabi sallallahu alayhi wa sallam ofin kakapama ninu tiro olon ke gba ponitin o ti pa iduro nla fun yin gogwe ni to ba fanu so fun yin pe annabi sallallahu alaihi wasallam o gbe nkan kan pa ma nu tiro olon ke mo pe duro nla lo ni to gbe fun yin wallahu yaqul olon ba so pe ya ayyuhar rasul balligh ma unzila ilayka min rabbik wa in lam taf'al fama ballaghta risalata ira annabi ti se tolon ba fi ran ni si o to ba se be a je ku o ti se olon annabi ti se olon abi o ti se olon o ti se olon annabi saji dagbere o pe gogwe eyan jeri oni nje mo wa ti se olohun ba fun yin won lo ti se olohun ba fa won anabi sin na wa soke allahumma fashhad walon jerisi allahumma fashhad walon jerisi eleyi fi hawai pe anabi o gbe nkan to pa ma wa qalat aisha to so pe wa man za'ama annahu yukhbiru bima yaqul bima yakunu fi ghadin ko gbe ni to ba fanu so fun o pe anabi ma fun ni ni ro ni pa nti o sele lola iyawo anabi nu won jo ngbele o anabi sinike ko imo to po lodo tani humaira aisha radiyallahu anha
Aisha ni gugu eni to ba fun so fun ipe anabi a ma fun ni niro nipa nti o sele lola faqad a'zama 'ala Allahi al-firya ko ma pe ron la lo ni ton pa mo lo wallahu yaqul Allah ba so ipe kullu ya'lamu man fi as-samawati wal-ardi al-ghaiba illa Allah Aisha mo aya iwa lati fi seri Olorun ni eni tin pen sama ati eni tin pen le ko si eni kan ninu won ton ni ma nipa nto pa ma yato so lo hadith in bainu sahih muslim bakana iya nla wa Aisha radiyallahu anha won pa ro mo ko se zina o si ba nabi igbenu le anabi o si mo pe ko se zina titi to fi di pe Olorun ba fo iya nla wa ma min fawqi sab'i samawati lati oke awon sama mejeje Olorun ba ti fo Aisha ma wa la nabi sallallahu alaihi wasallam to ma igbe Aisha o se kini ko se ba je tan pa ro e ma Olorun ba ni ulaika mubarrauna mimma yaqulun ya o re ma amma kuro ninu ti won so ni pare anabi sallallahu alaihi wasallam wa man tu pana afawa asy-syekh muhammad al-amin asy-syanqiti rahimahullah won so fu won tafsir wa abwaul bayan leyin igba ti won mu gugu awon eri bayi wa won ni faqad dhahara anna a'lama al-makhluqat o ti wa han si wa bayi bi pe awon ni ti won ni maju ninu awon edo olohun wa humur rusul awon la won ojise olohun wal malaika atawa malaika la ya'lamuna min al ghaibi illa ma 'allamahum Allah ta'ala awano nima kakani pa nto pa ma fin tolo baba fi ma wa wa huwa ta'ala yu'allimu rusulahu min ghaibihi ma sha olorun ba to sika ama fi ma won ojise re ninu ma popo nto ba fe kama ashara lahu bi qawli gege bolo ba ti se so wa ma kana Allah li yutli'akum 'ala al ghaib walakin Allah yajtabi min rusulihi may yasha Olorun bo je ni ti o fi ma koko fi ma yin ṣugbọn Olorun ba ma se sa awon eni to ba fe ninu awon ojise re yo si fi ma nto ba fe ma won ninu ma koko so ti se Olorun ba kan wa wa leyin anabi wa Muhammad sallallahu alaihi wasallam so wa mbo le ti kuro re ko si bakan Olorun ba tun so pe alimul ghaib fala yudhiru ala ghaibihi ahada illa man irtada min rasuli Olorun ba lo ni ma koko ke si fi ma koko re menikan aya fe ni to ba yomu si ninu awon ojise to kin wa ni dajo keyan so ko n lona kan to n le gba lati fi ni ma koko lati fi ni ma nto pa ma iyan so pe o mo ma nto pa ma oni Olorun nikan lo ma nto pa ma sugbon awon ona kan wa to se pe awon le gba nta won lati fi ma nto pa ma awon le ma ma ni papa mima sugbon yo juwe nto pa ma fa won kini dajo eni to ba wi be labi ofin sharia so si je pe ke se pe wahayi l'Olorun ba so kale fun to ba pe wahayi ni se mo ko ni so kale fe ni ka fi tani afojise Olorun to won wa ni ona kan wa tawon fi le ma leyin gba ta alquran ti fi han wa bi pe Olorun ba nikan lo ma nto pa ma elomi o ma nto pa ma afi to ba wu Olorun lati fi ma awon ojise re ojise eyan abojise ninu malaika eleyin fi han wa pe gbogbo ona ti eyan ba gba pẹlu ero ko won tara re ma nto pa ma to yato sal qur'ani to lo so kale to si yato si sunna nabi sallallahu alaihi wasallam ti si se wahayi tuntun kan ni won so kale fun wo eleyin benu anu to han o to fo to koda kan apa kan ninu re se keferi solo ni apa kan ninu re se keferi solo ni e pada sinu tafsir al-qurtubi idi elekeje oju ewu elekerin الإمام القرطبي واني أضاف سبحانه علم الغيب إلى نفسه في غير ما آية من كتابه الله أبا في تصد هراري كون نكالو نما كوكو نينو آية كوكو نينو تراري كون نكالو نما إلا من اصطفى من عباده أي أفن توم بس لسا نينو أهوه دوهم تعالو سالسا هم الرسل عليهم الصلاة والسلام أنا لو تشي إكاتي الله كما باهم elomi owo be afawon ojise olorun faman qala egon kati imamul qurtubi so eni to ba wa so ipe innahu yanzilul ghaizu ghada ojo oro lola wa jazam to si fowo so ya pe be ni ori fa huwa kafir kafirini be ba ni tafsirul qurtubi le ke wa akhbara anhu bi amaratin idda'aha amla amikalolo apere kan lo lo
lati fi so pe ojo oro lola o abi ki e te sapere kan lolo lati fi fowo so ya kojo oro lola o di keferi lopin igba to ba fowo so ya ke tatan ojo oro lola wa kadhalika man qan bena leni to ba so ipe innahu ya'lamu ma fi rahim umma patun tin be ninu apo bi obirin fa huwa kafir keferi lona yani ko mo pe te ba bi mo joga yo si kuru kodo lo si eyan ni oya omo oni gboro ipanle omo to ya gara wa ni oje bo ni wa se ma bo ni wa se ma eni to ba fowo so ya pe be ni ori odi keferi fa in lam yajzi chuma ti o ba fowo so ya wa qala to wa so ipe inna nau'a yunazzilu llahu bihi almaa 'adatan wi pe irawo to wa loke yo kon fowo so ya tera o to wa loke yo e to wo poju oni ko lohun ba ma fi roju to ba ti han olohun ba ma ti tori re roju wa annahu sababul ma adatan ipe to ba ti wa loke e ma saba se saba bi ko ti oro wa annahu sababul ma ala ma qaddarahu allah wa sabaqa fi ilmi lam yakfur to ba so ipe ira o to wa loke yo ami ko ti oro ni o kọlọn ọba ti se ma se ati ko ti se siwaju nu ma re oni di keferi illa annahu yustahabbu alla yatakallama bi jugo en to daaju ni ko ko godo wi ko godo wi fa inna fihi tashbihan bi kalimati ahli al-kufr ni tori pe wi wi be ifaraju awon keferi ni wa jahlan bi latif hikmati bakana ay makani ni pe to we ninu ogbon to dopin e tin be fọlọn li annahu yunazzilul ma'a matasha igba to ba wo olohun ni ma rojo maratan binau ikada o se se ko je pe rawo kan lo yo olohun ba rojo leyin wa maratan duna nau irawe si yo ngba mi tana ba rojo tori di eleyi olohun ba se so ninu adi asbaha min ibadi mu'minun bi wa kafirun bil kawakib ati be be lo titi ta fa to fi se alaye fun wa lori sirisi to ki wa le ri to mu won pe eni to ba lo mo ima koko latari lilu ona kan baya bi isabi abi to ba jo isabi bi an wo rawo aba telewo aba o tesba abi nyare lo nte abi to ba jo be gbogbo ona teyan le ma gba lati pe lapere bi pe yo mu mo in to pa mo kile ri ti won ti tori re pe won kefe owa latodo apa kan ninu awon yawo annabi wa muhammad sallallahu alaihi wasallam gebo si wanu sahih imam muslim idi elekerin oju ewe 1751 hadithi 125 to tuje hadithi 2230 anabi ni man ata arrafan gbogbo eni to ba wa to ba wa ba oni yan wo kan fasalahu an shay'in to si bilere ni pa nkan kan lam tuqbal lahu salatun 40 yawman olohun bo ni gba irun kan fun oni gba irun kan nu to ba kogoji ojo kun to ba kogoji ogoji ojo ki eni tin yan lo ba teyan pilere bere lasan to faru apo baba ifun yan se se re wa ni nse se se re ni nse jama mo bere eni ti o ko bo tolorun fi ni gba irun re ogoji ojo irun to se pe to ba ki tele na opo e maye muslimi basu basu won ki won tun wa ko ti si olowo ori po rire bakan na o tun wa ninu adi so lai na wa salaye tani ẹni tí wọ́n gbà lérò pẹ̀lú àwọn ọ̀rọ̀ yẹn bákan náà ó tún wá nù hadith láti ọ̀dọ̀ ọmọ ìmọ̀pìnrin ní aisha radiyallahu anha ó ní sa'ala rasulallah sallallahu alayhi wa sallam unasun anil kuhan àwọn èèyàn ká bi anabi nípa àwọn alágbègbà anabi ní innahum laysu bi shay àwọn alágbègbà ọjà mọ kankan faqalu ya rasulallah wọn ní rí òjíṣẹ ọlọrun innahum yuhaddithuna ahyanan bi shay fayakuna haqqan ìgbà mi wọn máa wí nkankan mi tí sì máa dọgba anabi ni tilka alkalimatu min alhaqq yahtifuha aljinni fayuqirruha fi udni waliyhi qarra ad-dajaja fayakhlituna ma'aha 100 kibba oro teri ko se dede o to eyo kan ti aljannu ji to ji gbo yo wa fi yo fi so eti eni to je yan re ninu awon alagbegba gege bi adiye ti se ma fenu so